rà fọ́mọ mi aṣọ tó bá dára máa rà fọ́mọ mi bí n bá lógún ẹrú bóyá wọ́fà ọgbọ̀n bí n bá lógún ẹrú bóyá wọ́fà ọgbọ̀n ọjọ́ tí n bá kú o ọmọ làdélé ọba lókè jẹ́ kọ́mọ mi wò lédè mi nítorí ọmọ láṣọ láyé ọmọ láṣọ ọmọ láṣọ láyé ọmọ láṣọ ọmọ láṣọ láyé yóò ọmọ nìyí ọmọ nídẹ nílé ayé aláwòrán bí dákúndábọ̀ jẹ́ kọ́mọ rere ó wọlé dè wá o ọpẹ́ mi pọ̀ olúwa fún mi láyọ̀ ó kú ọdún lónìí ó máa kú àjọ̀dún orí kádùn ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí lágbára dání wáyé. mèébí jẹ́jẹ́ ni mo jókòó nílé làlájà àdùkẹ́ adélakín bá pè mí sórí aago ó lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí ọmọ mi ọkọ mi ọ̀rẹ́ mi ayọ̀ mi ọmọ kan bí ẹgbàágbèje ni ọpẹ́ mi pọ̀ ìyá rẹ pé ní tòótọ́ ọpẹ́ òun pọ̀ jaburata lórí rẹ̀ ológun ọdún rèé tóun bí ọ̀sáyé ọjọ́ náà rèé bí àná tí gbogbo ayé kóhun kó ewu ọmọ olúwa fún mi láyọ̀ abá ọyọ̀ abá ọdúpẹ́ wípọ́dún òní bá ọ láyé ó tún bá ọ lálàáfíà ara ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ló ti kú ọ̀pọ̀ ló ti nù ọ̀pọ̀ ló ti filẹ̀ ṣaṣọ bora àwa ò jẹ́ fi yọ̀ wọ́n rárá o mo lá ò jẹ́ fi yọ̀ wọ́n rárá àfi ń gbórúkọ olódùmarè ga ni nínú ayé rẹ̀ ọdún tó mú lò ní àsàn ẹ sówó àsàn ẹ sọlá àsàn ẹ sayọ̀ ọ̀rọ̀ gbogbo tó pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. alájà àdùkẹ́ pé bóun lówó ara sọ́yọ́ fún ọ alájì ismail pé báwọn lówó ara lárí tí í ṣe bàbá aṣọ wọn pé báwọn lówó ara yun tí í ṣe bàbá lẹ̀kẹ̀ ọpẹ́ mi pọ̀ ní lọ́jọ́ ìbí rẹ̀ ẹ mà ní dọjọ́ ẹkún fún ọ orógbó ni kó o máa gbó òbí ní kó o bí kú dànù dandan òní tẹ́ òní tí òní báwọn rìnnà lọ́jọ́ tẹ̀bí bá ń pọ̀nà lágbára dání wáyé alájà àdùkẹ́ àtàlájì ismail adélakín pé kí n má ṣàìbá wọn délé bàbá tó bí ọlọ́mọ wọn pé kí n bá wọn kí ọkọrin rẹ ó wò wọn pé kí n bá wọn kí ọkọrin rẹ ó dìde jọ̀nà wọn pé kí n má ṣàìbá wọn délé bàbá tó bí ọlọ́mọ ẹ̀gbá aláké ní ṣe lé o ẹ̀gbá aláké ní ṣe lé àwọn bàbá tirẹ̀ gangan mẹ́bí lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀ ibẹ̀ lọ gbé bí o sí o ibẹ̀ lọ gbé tó dàgbà o ilẹ̀ òmìnira ó yá máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o lórí Olúmọ ọpẹ́ mi pọ̀ máa yọ̀ máa yọ̀ máa yọ̀ o lórí Olúmọ ọpẹ́ mi pọ̀ olúwa fún mi láyọ̀ òun ó pè ọ́ bí ológun ẹrú o òun ó pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà òun ó pè ọ́ bí ológun kẹ̀kẹ́ ìyẹn bí wọ́n ti ń pè é kí àwọn bàbá tirẹ̀ gọ́gọ́ ilé ọmọ ẹgbẹ́ mọ́lì ṣàbí ọmọ agbóngbò àkàlà ìwọ lọmọ eríjó ogun ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé àrídìí ògo rídìí ògo lójú ogun ìwọ lọmọ àjọgbẹ̀rú o àjọgbẹ̀rú ni ọmọ màjọgbẹ̀kọ nítorí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sí nìyàn ìyẹn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ńlẹ́ ọmọ wòmúwòmù lóró ń ké o yùmùyùmù náà kúkú lóró ń kù nínú ilé bàbá tirẹ̀ kò sóhun tó ń ṣe ní mẹ́kà tẹ́yìn kì í ṣe lẹ́gbàá láké wọ́n gòkè àràfá mẹ́kà ẹ̀yìn gòkè olúmọ lẹ́gbàá láké wọ́n mú mi sẹ́mísẹ́mí mẹ́kà ẹ̀yìn mọ́ mi odògùn lẹ́gbàá láké tiyín wọ́n bí ọ láké ogbó lẹ́nu bí jẹ̀jẹ̀ wọ́n bí ọ ní gbàgùrà ogbó lẹ́nu bí ọjẹ́ ní tirẹ̀ ọpẹ́ mi pọ̀ okú ayọ̀ okú ọdún ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí ọmọ ọlọ́jọ́ ìbí òní o sì gbà mí láyè kí n tún bá ọ ṣeré dánú àrà nílùú Ìbàdàn nítorí mo tún gbọ́ pé o tán mọ́ bàdàn ó jàre mo ní oògùn òkó wọn rí oògùn òkó wọn rí ìran Ìbàdàn ìṣerú ẹnì kọ̀ọ̀kan oògùn òkó wọn rí ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé o
ọmọ àjẹgbé yóò fi ìkarahun fọ́rí mu. Ìbàdàn májàmájà tó fi kó gbogbo ará lé lẹ́rú. Ìbàdàn kúre, Ìbàdàn bẹ̀rẹ̀ kí o tó wọ̀, níbi o lè gbé jàre olóhùn. Ẹlẹ́yẹlé lomi ti tẹrú tọmọ láyípo mu. Àṣejìrẹ́ lomi àbúwẹ́bù mú nílẹ̀ Ìbàdàn. Ìlú ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ìlú látòsàárẹ̀ ọ̀nà kakanfò. Ìlú àjàyè ògbórí ẹ̀fọn sá fílàfílà. Mẹ́bí a kì í wáyé ká má lárùn kan. Ìjàgboro làrùn àwọn bàbá tó bí ọlọ́mọ. Nítorí a kì í nílé bàbá ká má má ní ti ìyá o. Èmi ò jẹ́ fárí àgbà kan dà kan sí. Ọpẹ́ mi pọ̀ dákun já ṣe wéré ká ṣe wàrà ká dénú ilé àwọn ìyá tó bí ọlọ́mọ. Àwọn ọlọ́mọ Ìjẹ̀bú Ọ̀sọ̀sà. Ilé ọmọ Ìjẹ̀bú Alárẹ̀. Òkú ọdún òkú ìyèdún. Àṣeyíṣe mí sí nínú ọlá ńlá. Ẹ̀mí gígùn àti ìbàlẹ̀ ọkàn. Ilé ọmọ Àjàgbálúra. Ọmọ Adúrúmádé Ṣótúndé. Ọmọ Adúrúmọ̀ṣù pẹ̀díyẹ jẹ. Ẹ̀yin lọmọ aládìẹ ògbògbò mọ̀nìgà. Tí fẹ̀yìntì ẹ̀yẹ bí àwo. Adìyẹ bà lókun. Ara òrokùn. Ara òrẹ́dìyẹ. Mẹ́bí nínú ilé ìyá tó bí ọlọ́mọ ni. Ilé ọmọ àfidípọ̀ tẹ̀ mọ́lẹ̀. Mẹ́bí bó bá wù Jẹ̀bú. Àwọn ẹni rẹ̀ ní wíníwíní. Bó bá wù Jẹ̀bú. Àwọn ẹni rẹ̀ ní wìnìwìnì. Bó bá wù Jẹ̀bú. Àfẹ́ni rẹ̀ tó kù ṣọdún alágẹmọ. Ìwọ lọmọ alágẹmọ abijó wíníwíní. Ọmọ alágẹmọ abijó wíníwíní. Ọmọ onígbò máa dé o. Ìlú ọmọ onígbò máa wọ̀. Àjèjì tó bá wọ gbòòrò. Tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọlá nínú ilé tìyín. Ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kọ́yìnbó tó dé. Òyìnbó dé tán lówó àwọn pọ̀ jọjọ. Tó dowó ẹrú, tó dowó ọmọ. Òrìṣà òkè dákun jẹ́ ńlá bí onílé yìí lọ́ṣẹ́ pé kékeré Ìjẹ̀bú owó. Àgbà Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, ìtọ̀ Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Gbogbo ìran Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ nínú ilé ìyá tó bí ọlọ́mọ. Ọpẹ́ mi pọ̀ Olúwa fún mi láyọ̀ mo ní àṣẹ ìṣe tún ṣe. Àṣẹ ìṣe tún ṣe. Ìwọ ti ṣe yìí náà, wàá tún ṣe míì sí. Àṣẹ ìṣe tún ṣe. Wọ́n ní kí n kọrin fún ọ wípé happy birthday to you.